Happy, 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 oh happy, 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 oh happy, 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 happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Many happy returns. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Many happy returns. Òní lọ́jọ́ ìbí ẹ, ó kú àṣeyẹ, ẹ̀mí aṣọ ọ̀pọ̀ ẹ. Òní lọ́jọ́ ìbí ẹ, ó kú àṣeyẹ, Adigun, ẹ̀mí aṣọ ọ̀pọ̀ rẹ. Òní lọ́jọ́ ìbí ẹ, ó kú àṣeyẹ, ẹ̀mí aṣọ ọ̀pọ̀ rẹ. Òní lọ́jọ́ ìbí ẹ, ó kú àṣeyẹ, ẹ̀mí aṣọ ọ̀pọ̀ rẹ. Ọpẹ́ yọ Olúwa o, èmi dúpẹ́ f'Ọlọ́run o, lórí Adigun mọ́dé dayọ̀ o, àròhùn fáyọ̀ o, àfi ká fọpẹ́ f'Ọlọ́run o. Mo dúpẹ́ f'Ọlọ́run o, ìdí ọpẹ́ mi pọ̀ o, nítorí Ọlọ́run gbógo fọ́lẹ̀ o, ó mú tútù jáde nínú gbígbẹ o. Adigun, ó yẹ kálẹ́lúyà o, fún ọjọ́ ìbí ẹ èyí tó bá wà láàyè o. Ọpẹ́ yẹ Olúwa, ọpẹ́ yẹ Olúwa, fún ọjọ́ ìbí rẹ èyí tó bá wà láàyè. Adigun, mo bá ẹ yọ̀ o, ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀ o. Adigun, mo bá ẹ yọ̀ o, ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀ o. Ayẹyẹ ọjọ́ ìbí tó ṣojú ẹ̀mí o, ayẹyẹ ọjọ́ ìbí tó ṣojú ẹ̀mí o, ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀ o. Adigun, mo bá ẹ yọ̀ o, ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀ o. Adigun, mo bá ẹ yọ̀ o, ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀ o. Ayẹyẹ ọjọ́ ìbí tó ṣojú ẹ̀mí o, ayẹyẹ ọjọ́ ìbí tó ṣojú ẹ̀mí o, ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀ o. Láhùn ẹ̀rẹ̀bẹ̀ o, Ẹ̀rẹ̀bẹ̀ láhùn. alẹ́lẹ́ o, láhùn ẹ̀rẹ̀bẹ̀ o. Ẹ̀rẹ̀bẹ̀ láhùn. Ó ṣọdún ọdún yìí o, wá ṣọpọ́ láyé àṣẹ o, láhùn ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ láhùn. Happy New Year to you, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Mo kí yín dénú, mo kí yín kára. Ọkọ̀ 2024 tí a wọ̀ yìí, Kristi jẹ́ ó gúnlẹ̀ láyọ̀. Orin ewì àkọ́kọ́ ọdún 2024 rèé, ẹ kú àmójúbà mi. Èyí dá lórí Adigun, àkọ́bí ọmọ Awórintúnrinrọ. Happy birthday to you, Olúwa ṣe mí lóore. Inú ogún lọ́gbọ̀ oore tí ọba òkè ṣe fún mi. Ọ̀kan pàtàkì ló jẹ́ Ísáàkì ọmọdé dayọ̀. Ọmọ alágbẹ̀dẹ àdáká ọmọ Awórintúnrinrọ. Ọmọ jàùjà òjá múṣúlọ́gbà. Ọmọ òkè àgbọ̀n iná jó taratara. Iná tó jaratara àgbóbúrẹ̀yìn. Ọmọ tàmátàwìn ọmọ ràmásánwó. Ọmọ nílé àwòránùṣẹ́. Ọmọ nílé àdésùre. Òòṣà òkè jẹ́ ń dàbí onílé yìí o. Ọmọ ìjà olóko ní mòwe. Ọmọ baálẹ̀ ọkọ̀ ìlú Bàǹtátá. Every 3rd of January làyájọ́ ọjọ́ ìbí rẹ. Kristi jẹ́ ó pẹ́ láyé kí o gbélé ayé ṣeun rere. Ọdọọdún ni láǹsọ lógúnlógún. Ọdọọdún ni kàn ń sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdún kan wà ní dé ká má ṣe rọ́mọ obì lórí àtẹ. Bọ́dún bá ń gorí ara wọn ká máa ríra. Àṣèyí ṣàmọ́dún, ẹ bá mi ṣàmì ẹ̀. Adigun, mo bá ẹ yọ̀ o. Ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀ o. Adigun, mo bá ẹ yọ̀ o. Ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀ o. Ayẹyẹ ọjọ́ ìbí tó ṣojú ẹ̀mí o, ayẹyẹ ọjọ́ ìbí tó ṣojú ẹ̀mí o, ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀ o. Ọ̀gọ̀rọ̀ ènìyàn ló pé kí n máa kí ọ. Mélòó la fẹ́ kà nínú eyín Adípèlé? Yèyé rẹ pé kí n máa kí ọ dáadáa. Mọ́dọ́lápọ̀ ẹ̀gbọ́n rẹ pé kí n máa kí ọ. Òun tiẹ̀ fọ́ tiẹ̀ lé ìbò. Ó ń pe may God bless you with all his love.
love, wealth and care. May your birthday bring loads of joy and fun to your world. Happy birthday to you, my sweet brother. Long life and prosperity. Ìgbà ọdún kan ní láṣẹ Èdùmàrè. Happy birthday to you. Happy birthday to you. Many happy returns. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Many happy returns. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Many happy returns. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Many happy returns. Happy birthday to you. Ẹ̀yin èèyàn ẹ wà Adigun bó ṣe ń dá mi lọ́rùn ó jàre. Ọmọ tó gbáfẹ́ ó jẹ́ fáfá kọjá kí n la. Ísáàkì èṣù ò ní fi ẹ́ pa mí lẹ́kún. Ní orúkọ Jésù n ò ní mọ sàárè rẹ. Aṣíwájú ni ọ́, Òdùmarè ò ní jẹ́ kó dèrò ẹ̀yìn. O ti rìn o ò ní rìn wọ́ná, o ò ní rìn sọnù. Ìràwọ̀ rẹ ò ní wọ́ mí. Adédayọ̀ yèyé Adigun. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ tèmi tọ́pẹ́ ó yá jẹ́ kájọ fẹnu ọpẹ́ dúpẹ́ fọ́ba ọlọ́pẹ́ tọ́pẹ́ tọ́ sí tó tún jẹ́ kó wà láàyè. Ẹ́sẹ̀rì Àjíún apọ́nbẹ́pọ̀ rẹ̀ ilé wa ó yá jẹ́ kájọ kọrin ọpẹ́ fÓlúwa wa. Ọpẹ́ yẹ o. Bàbá ọpẹ́ yẹ o, ọmọ ọpẹ́ yẹ o, ẹ̀mí mímọ́ ọpẹ́ yẹ o, mẹ́ta lọ́kan. Elédùmarè aṣoore kárí ayé. Elédùmarè aṣoore kárí ayé. Ó ṣoore fọ́ba ó tún ṣe ti jòyè lọ́tọ̀. Kò má gbàgbé ní ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ o bàbá. Ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbáyẹyẹ àwa ọpẹ́lọpẹ́ rẹ.